Àpárò tún. Àpárò tún lè. Ẹ máa gé ẹ pé. Ọ̀rẹ́ wa mọ̀ ń tọ́jú wa jọ fún lọ́wọ́ ìbá. Ṣẹ̀rọ́jọ́ òní. Díẹ̀. Èmi rẹ̀ ń dùn ni. Olè mi ṣe lẹ́nu èwo tí èmi ò fẹ́ràn sí. Òkè ní mílíọ̀nù. Dẹ́dẹ́ ní kọ́jú lò. Bá a bá jẹ mọ́. Àyìnlé. Kò ní bàjẹ́ fún ọ. Àṣẹ. Lórí kò ní pẹ́ dé. N bá ti ń dé báyìí. Ìgbà bá ń gbé òkè mu. Báńkì kí ojú rẹ̀. Kó kú sára. Ó sì fẹ́ èmi dénú. Èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ tọkàntọkàn. Gbà náà mọ̀. Tó bá ti dé ìlú òbí pẹ̀lú rẹ̀ ní àlẹ́ rẹ̀ gbé. Ọ̀rọ̀ fòfò ṣe ọ ní ọ̀sẹ̀ ẹ̀dá àìdénú. Alájà òdìdé wá wáyà ọ̀rẹ́ mi. Ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ oríire. Orí òní yóò kú dànù lọ́wọ́ àwa. Ọ̀kàrẹ̀ láyé ìwádìí fọjọ́ gbogbo dáadé mi. Olùbá pé. Àkúrẹ́ olóyè mi ẹkùn. Ọmọ amúdà sílẹ̀ fogun ẹnu parí. Ọ̀rí èmi mọ̀lẹ́ bàbá rẹ̀ ọmọ Màgàdà wọ́ pé ní. Mínísílọ̀ méjì tí Fọláyàgì. Báwo tó bẹ̀? Mínísílẹ̀ tí lásọ̀ àlà nínú ilé yìí. Pé Ọmọ wa ọmẹkùn. Ọmẹkùn tí fi sórí ọmẹkùn tí fi kiri. ṣùgbọ́n ìṣó. Ọmọ láṣẹ tí wọ́n ní ìpéwù. Ọmọ lẹ́yìn ìkùnlé àyẹ̀wùrè. Yóò dà fún ọ. Òṣàjẹ́ dàbí onílé yìí. Ayé mi nù. Lọ́ba dàbí onílé tán lè náwó bí bàbá rẹ̀ nù. Kò tójú wa rẹ̀. Ọmọ ní kí ọ̀rọ̀ lágbàlá. Ọ̀nù. Ọmọ ní kí owó nínú ilé. Ọmọ pé. Wọ́n bọ́ ṣẹlẹ̀ ìyá bàbá rẹ̀ létí ọ̀kárí láyé. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ akúnyẹ́ funfun bá lè dùn lórí ẹni o. Ojú sí ẹbẹ̀ ni ojú sáré. Ọmọ òdú ẹ kí mo gùn. Ọmọ rẹ̀ ń jàjà. Jàjà. Bó o bá sọ pé wọn ò ní jàjà mọ́. Ọ̀jàjà ńlá mọ̀ pé ọmọ bá dọ̀la. Ọmọ rẹ̀ ń jàjà mọ̀ fún ibẹ̀ ní ètò. Orí rẹ̀ wọ̀. Ọmọ àdọ́kọ níbi owó pẹ̀tọ́. Ọmọ àdọ́kọ lójú àgbàrá kíyan ìrántí dídẹ̀. Ìrèlò tí mo lò mọ́kọ́ fún wa. Ṣé wọ́n sì ń ṣùgbọ́n? Ṣé wọ́n sì ń ṣùgbọ́n? Ṣé wọ́n sì ń ṣùgbọ́n fún ọ̀lànà oko ọmọ ìyàwó ológun àgbẹ̀ jẹ́ pátákì ìlànà ẹ̀sìn rẹ̀. Àjọkálẹ̀ Ẹ àgbáyé. mọ̀ pé àṣẹ̀ṣe túnṣe. Ṣẹ́rí. Àṣẹ̀ṣe túnṣe. Ó ti ṣe yíyá ó jọ tẹ̀mí ni. Àṣẹ̀ṣe túnṣe. Ìgbàlè. Àṣẹ̀ṣe túnṣe. Àṣẹ̀ṣe túnṣe. Ìṣe yíyá ó jọ tẹ̀mí ni. Àṣẹ̀ṣe túnṣe. Dùn mí dùn. Ọjọ́ ìrẹsì kọjá bí mo rẹ̀ ọ́. Kò wá ní bàjẹ́ fún ọ. Tàbí o ọ̀rẹ́ mi. Ohun rẹ̀ ò ní há. Àní àṣẹ. Inú mi dùn bọ́ ti bá ń ti aya mi. Tọ́lá ni àmì tó ń wò yìí. Ó ní ọ̀rẹ́ mi. Bẹ̀lá ọ̀rẹ́. Ṣé ẹ dín ọ̀rẹ́ mi? Kò sí kankan. Sì ń gbọ́ o. Aya mi nífẹ̀ẹ́ mi nínú. Èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn. Òyìnbá kan ò ti lé ìyàwó. Aya mi. Ọ̀ sì ọ̀pọ̀ ọdún láyé. Ọ̀pẹ̀lẹ̀ ẹ̀dẹ̀ mi. Àbúkọ̀ òtítẹ́nu ẹ̀ tuntun dọ̀rí. Olú mi dùn ọ́. Mo ti mọ̀ bọ̀ owó ọjọ́ òní. Ayé. Torí ọkọ mi, ó nífẹ̀ẹ́ mi dénú. Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. Àjọ nífẹ̀ẹ́ ara. Tí irú ilé ikọ́ ti rí. Ilé àbámi ni o. Bẹ́ẹ̀ni, ẹ̀ ṣọkọ̀ mi lẹ́kọ̀ọ́. Àbámi nínú mo wíìlì ẹ̀kọ́ kọ̀ mi nínú mọ́ nífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. Inú mi dùn fún ní ara mi gẹ́gẹ́gẹ́gá. Ọ̀dọ́ ọ̀rẹ́ mi ni mo ti ń bọ̀. Wọ́n ti ṣe mí lálejò. Wọ́n ti kékeré ọ̀rẹ́ mi ṣe mí dáadáa. Bẹ́ẹ̀ni, ọkọ mi ló dùn sí ọ̀ ti sọ fẹ́ẹ́.
ṣe rẹ̀ inú mi dùn o. Ṣé àfẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀? Èmi mo ra fún. Gẹ́gẹ́ gbàdé tó ní gẹ́gẹ́ Nàìjíríà lè tẹ̀lé. Tí mo lọ kú tẹ́lẹ̀ ní. Ọ̀rọ̀ kò jẹ́ nǹkan kan bọ́ kàn ṣe ìgbẹ́jọ́ mi. Inú mi dùn ayọ̀ mi kú. Ló ṣe kí n ti rálò ní kìkì abámiṣe yẹn fún mi dùn yìí. Bá ti ṣe nínú ilé bàbá rẹ̀ nù. Lọ́wọ́ ọmọ pẹ̀lú ilé bàbá rẹ̀ ọmọ lánìyàn rẹ̀ mọ́ mi ìyá bí kí fúdú lẹ̀kẹ̀. Ọmọ rẹ̀ ìjàjà jàjà wọ́n jàjà. Tó bá wá sọ pé wọ́n ò ní jàjà mọ́. Wọ́n sì máa pariwo ọjà ìyàbọ̀dọ̀ láyé. Kọ́nà dáàbí. Bẹ́ẹ̀ni. Bí mo jàjà dé kí ni ọgbọ́n. Kúlì kù. Bí mo jọ máa dá lórí. Mo jọ máa lórí. Gidi. Ṣé ìṣèkìsí ráì? Ṣé ìyá jàjà? Ṣé wà jàjà? Ní jàjà gẹ́gẹ́ ní ẹmu ni mu. Òkè tó gbọ́dọ̀. Ìyá jiná. Àtàbọ̀ yìí. Eléyìí mọ̀ jàjà. Bá ń wá tán fún. Jàjà ní àyè lè ní. Jàjà ìyàwó rẹ̀ yìí dáa pọ̀. Jàjà mẹ́bọ̀ kì í ṣe ọlọ́dọ̀ mi. Ọlọ́dọ̀ mi ó fẹ́ mi. Ẹ̀sìn ẹ̀mí kú. Kò ní bàjẹ́ fún ọ. Dọ́ọ̀tì. Tó o sì ní mo gbọ́ sí jẹ́ bẹ̀rù. Ọlọ́run ò ní padà ká ilẹ̀. Mo bá ń fi sórí ètò ọ̀sẹ̀ tí rẹ̀ ti fi ìpínlẹ̀ èdè tuntun láwọn. Ṣé ẹ gbọ́dọ̀ wí ni? Ẹ máa jayé lọ. Ẹ jẹ iyán bí. Kò ní yé mi wípé ní ẹrù lọlé. Ẹ̀rọ lè pe àwọn èèyàn wá o. Kò ní bí ìbàjẹ́. Ibi yẹn bẹ̀rẹ̀ náà o.